Inti afe bara wa so ohun na ni inigbagbo si kadara. Inigbagbo si kadara ohun la fe bara wa so. Gbogbo ala ti mo pe igbagbo o ni awon ogun to se pe ni odu o le lori. Ti o ba ti pe igbagbo eyan o ti se kini ko ilalafia niyan. Ninu awon origun igbagbo yi ohun na ni kini inigbagbo si kadara. Ki lo nje be ohun na ni pe kini pe Olorun ba ba leke ola o ti pe gbogbo nkan ti o sele ninu agba nla aye ta wa o ti pe bubu e gege bo ti se gba waju ni bi imo Olorun ba Olorun ba ti mo bubu e so o ti pe bubu e kale ati gege bi oye Olorun ba bo se se boye e se oye Olorun ba se da lejo Olorun ti se kini o ti pe bubu gbogbo e kale iwa ni gbagbo si kadara ipele ni alakoko ohun na ni kini iyan bodo ni money iyan bodo ni igbagbo si imo Olorun oba imo lailai to se pe ni o ti mo gbogbo nkan ko si nti Olorun oba o mo imo Olorun oba o ti rokiri ka gbogbo nkan o mo nti o sele o mo nti o ti sele o mo nti o pada sele lakotan ati ka fo si wewe Olorun oba leke ola o so na ko ni pe tabijaju won Olorun oba gbogbo nkan papata lohun mo fun di eleyi ko n se pe ka ma so pe imo sese di sara Olorun leyin igba to ti je lai mo kan abi ka so pe Olorun oba o ti o gbagbe leyin igba to ti ni mo iro imo Olorun oba duo pa ni ele la koko elekeji na awon ipele kadara ohun na ni kini ohun ni ka ni gbagbo si kini kiko pe Olorun ba ti se kini o ti ko gbogbo nkan papata ka ni gbagbo pe kini agboro ni gbagbo se kiko Olorun ba ti se kini to ti fi gba waju gbogbo nkan a gba pe Olorun ba o ti ko gbogbo n to se kini ti o sele ti mo e ti mo o ti ko kale n bi gbogbo ebubu to ti pese kale gbogbo n to kadara kale fun gbogbo eda o ti ko gbogbo e kale sinu lawil mahfuz so gbogbo nkan to nlo ati gbogbo nkan ti o ma lo ati gbogbo nkan ti o pada sele to fi dijo gbun del kiyamo gbogbo e ti wa ni kiko kale lojo Olorun ba ba leke ola Olorun ba sonal Qur'ani pe gbogbo nkan papata awo Olorun ba ti si ati siro e ati siro e kale si odo awo Olorun ba ninu hadisi na o wa ninu hadisi anabi Muhammad so pe dawin pe nti Olorun ba kokko da ohun na ni kini gege o wa pase fun gege yen pe o ya bere si ni ko gbogbo nti o sele pata titi je gbe kiyam o se kini o si ko gbogbo e papata iyen ni elekeji ninu awon ipele ni gbagbo si kadara ohun na ni kini ka ni gbagbo si erungba ati fife gbogbo awon erungba papata pe Olorun ba ti gbe gbogbo nkan o de ti fe gbogbo e nti Olorun ba ti fe ni o se nti o ba fe ko ni se a gba pe kini gbogbo n to nlo lagbaye papata gbogbo n to nlo lagbaye papata bi Olorun ba se fe ni fife Olorun ba ati erungba Olorun ba ni o fi n ri be nti Olorun ba fe yo je nti o ba si fe ko ni se kini ko ni se ko ni sele a si ni bi Olorun ko se yan kokan ti o bi Olorun pe kile to fi se bayi kile to fi se bayi a ni bi tori pe kini ohun ni agbara e peju ohun de ni oye e peju sugba awon eyan a le bi won lere pe kile o se to fi se nkan bayi kile to fi se nkan bayi so eleyi be yi to wa je ipele elekerin ninu awon ipele igbagbo si kadara ohun na ni ka ni gbagbo si dida pe Olorun ba lo se da gbogbo nkan Olorun to da wa a gbagbo pe ajo Olorun ba lo da gbogbo nkan ko si e a de da kokan to yato so Olorun ba ko si Olorun mi to yato so Olorun ba Olorun ba lo se da kini gbogbo nkan papata gbogbo to ba ti yato so Olorun ba Olorun ba lo da gbogbo to ba ti yato so Olorun ba Olorun ba lo da so Olorun ba lo da gbogbo nkan papata gbogbo en to nsise ati ise to se ati n to move to mi ati mimi e Olorun ba lo se kini Olorun ba lo da Olorun ba so na ni ku ba bi pe ohun ni Olorun to da gbogbo nkan gbogbo e papata ohun de ara e ohun ni wa ki ohun ni gbogbo eyan se kini ni won gbara le enikeni to ba gba kadara gbo to gba kadara gbo yo gbe kini yo gbara Olorun ba yo si sadi Olorun ba to gbe gbogbo ore papata odo Olorun ba lo wa enikeni to ba gba kadara gbo ba kan na o gbodo ma se gbogbo awon ona teyan n gba rije ati mumu to je ti sharia ta se lofin ko bo le so ko n gbe se ohun ti gbara Olorun mu wa ni sise iro yo ma se to yo pe gbogbo ise to n se yi na ninu kadara Olorun ni en to ba wa fi gbogbo ise ju sile to to kun ni wa gbogbo ona to hun ma fi wa ije imu abu lele je fun ninu lakaye se kini
oku die fun niyan en to ba wa gbara le awon okun fa yen pe awon okun fa yen nikan na ni mu gbara le ko si nkan kan mo leyin a abuku le je fun ninu kini ninu tauhid e ipolo awon ba lo kan soso eyin o gbara lolohun ba yo si ma se gbogbo awon ona gbogbo awon sababi teyan fi nse kini teyan fi reje mu to je ti sharia ni enikeni to ba si gbe to ba ni gbagbo si kadara to ba si fi le ni gbagbo si kadara okun e o bale okun o balẹ ta dan wo ba de yo mo pe kadara ta dan won ba ti ko ni pe olohun ba ti ko fun so okun o balẹ ti bi gbo awon ma dan wo ba de pe eh pe olohun ti se ko ni to olohun ba balẹ ki ola o so na le ko an bi pe ko si mu si ba kan ni orile ti o kan eyan kan nile abi ti o afi ko ye pe nti olohun ba ti se kini to ti ko kale kikini yen to se kini to ti sele to bi daju ajede ta wi n to rohun fun olohun ba ni ti olohun ba fi se be ke ma ba ma banuje lori n to ba kan yin je aburu ba kan yin ke ma banuje lori e ba banuje n to lo ba ti ko yin ke de ma ma ya yo po kaka abi ke ma ma dunuju lori n to ba de to pe kini olohun ba ko ni fe en to ba se pe ni o ma nse yan ranju abi o ma ma yan fanda fanda lori pe kini ori nkan kan to dunnu